lọ ní pẹrẹwu. Ilé ẹ̀kọ́ yìí fẹjú kẹ̀kẹ́ débi pé ọ̀pọ̀ ló ti rúlà ọ̀pọ̀ ló sì ti bá lọ. Gbẹ̀bìrò ọ̀pọ̀ ló ti daṣọ bọṣẹ mára pè lóyin. Ohun tí kálukú ń bá fẹ́ra lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ sọ̀tọ̀ọ̀tọ̀. Ọṣẹ́ ètò gbogbo láwùjọ tọ́pọ̀ sí rẹ ní bárò rẹ ní bàdá. Ẹ gbà mí ẹ̀wẹ̀wẹ̀. Wọ́n dé mọ́ra lábẹ́lé ló bá diran tó mọ́ wọn lọ́wọ́ gidi. Èyí ló jẹ́ kí Royal FM 95.1 ó ṣẹ́yọ lálẹ́ ayé já gamboro. Gẹ́gẹ́ bí olùtùnú olùdámọ̀ràn olùlanilọ́yẹ̀ fún gbogbo ẹni tí kankan mọ́ lórí nínú ìgbéyàwó lábẹ́nú nípasẹ̀ ètò kankan kárí Gbẹ̀bìrò. Àsọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀dá fi kọ́gbọ́n. Láago 5 ìrọ̀lẹ́ gbogbo ọjọ́ Tuesday. Ó lè máa pàdé àwọn ọ̀jìnmí onímọ̀ nípa ìhùwàsí ẹ̀dámọ̀nìyàn. Psychologist àtàwọn olùgbaninímọ̀ràn nípa ìgbéyàwó. Ṣé máwọn takọtabo tó ti wúre ìhìnrere nínú ìgbéyàwó pẹ̀lú ọ̀pọ̀ ìrírí ohun ìpèníjà tí wọ́n ti ṣáájú kojú kó tó domi ọgbọ́n ńlá fún wọn mu. Mo fàgá ètò fátọ́kùn tó pé lórí dáńtọ́ ṣáká tí kì í pèdè ìkókó lẹ́nu. Sherifat Káyọ̀dé Bọ́lájí SKB Gbẹ̀bìrò a unique mirror to a better marriage and wonderful relationship. Aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Tuesday yìí lè tó. Kí tọkọtaya tàpá tómìnà àtàfẹ́sọ́nà gbogbo jájọ pàdé lórí ètò. Gbogbo yín àbẹ́yìn nìkan. Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó ojú Olúwa ló lè tó. All the mics All are the mics are. functioning now. I'm not using like one. Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó ojú Olúwa ló lè tó. Ojú Olúwa ń tọ́, ó mójútó wa, ó mójútó yín. Olúwa ń rí sí ìdílé yìí. Abájọ tí gbogbo ìpòrúkúrò ọkàn wọn fi ń di tẹlẹ́rọ̀pẹ̀sẹ̀ nígbà tí ìrídùn àlọ́wọ́ sẹ̀. Ẹ kúrò lé àtúntìdé sórí àkọ́tún ètò Gbẹ̀bìrò. Ẹ mọ̀ pé iléeṣẹ́ Royal FM 95.1 Ìlọrin láti ṣe ètò yìí. Ẹ sì má gbàgbé pé ètò Gbẹ̀bìrò kì í ṣe ètò tí a ti máa ń ṣeré lórí ètò yìí a kì í ṣàwàdà ń bẹ̀. It's not an entertainment program at all. Problem là ń sọ̀fù lórí ètò yìí. A kọ́kọ́ tẹ́ pẹpẹ rẹ̀. Akànmí àgbàlù rẹ̀ àwọn ọlọ́gbọ́n olóye àwọn tí wọ́n jẹ́ professionals wọ́n á bá mójútó nǹkan tàbí méjì lórí ètò yìí. A dúpẹ́ pé àwọn èèyàn retí wọn mọ́ ó sì ń solve àwọn problems kọ̀ọ̀kan nínú ìdílé wọn. Mature mind lètò yìí wà fún even though you are not mature àmọ́ tí o jẹ́ wọn ní làákàyè tí ọpọlọ rẹ̀ sì pé dáadáa. The moment you are listening to this program ó sì mọ mature naturally. Because program yóò equip rẹ yóò di ọ̀làmú rẹ lórí bá a ti ṣe ṣe bóyá nígbà tí a ti di ẹni tó láya nílé àbí ẹni tí ó ní ọkọ. Ẹ kúrò lẹ́lẹ́kan sí kí ẹjọ́ kó wọ́n pọ̀ Sherifat Káyọ̀dé Bọ́lájí lórúkọ títí bí tẹ́wọ́ sẹ́ SKB Babátúndé àti Sọlọ́yẹ wà lórí ètò Gbẹ̀bìrò gẹ́gẹ́ bí ṣe mọ̀ àwọn náà ni mánéjà wa ní orí ètò Gbẹ̀bìrò á sì mánéjì rẹ̀ ọlọ́mọba wa mánéjì rẹ̀ ó sì ń fáìn dáadáa Yẹmí náà wà pẹ̀lú wa nírọ̀lẹ́ thank you Yẹmí. Ok mo ní àwọn àlejò pàtàkì ní orí ètò mo sì ní topic pàtàkì eléyìí tàbí treat lórí ètò fún ti ọ̀rọ̀ lẹ́yìn. Ṣé ẹ ti bá wa dòwò pọ̀ lórí ètò Gbẹ̀bìrò àbí ẹ ti darapọ̀ mọ́ àdéhùn bá wa darapọ̀ ẹ darapọ̀ mọ́ ètò Gbẹ̀bìrò kí Gbẹ̀bìrò darapọ̀ mọ́ yín kẹ̀sì mọ́ àdúpẹ́. Kì í ṣe pé ti fọ́nbù Gbẹ̀bìrò is one of the best show in town. Nítorí bí a ṣe ń ṣe ètò bẹ́ẹ̀ náà lẹ́mọ̀ wò wá lórí Facebook live Gbẹ̀bìrò àti wípé ẹ search Gbẹ̀bìrò lásán not Gbẹ̀bìrò TV àbí Gbẹ̀bìrò show just Gbẹ̀bìrò on YouTube ẹ mọ̀ wò wá live and direct bye and then a ti ní enough content lórí YouTube page wa and àwọn followers wa náà ọ̀gá ìdí nìyẹn tó yẹ pé tó bá fi polówó ọjà lórí ètò Gbẹ̀bìrò tí ẹ ti dà nìyẹn nítorí pé social media ló láyé ń sìn a wà lórí Gbẹ̀bìrò lórí Facebook báyìí Gbẹ̀bìrò I search ẹ lórí Facebook page yẹn
ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí ó ń bá wa dúró pọ̀ tí wọ́n ra abala àkọ́kọ́ ètò Gbẹ̀bíró iléeṣẹ́ Regele Fashion Academy sùkúù tí wọ́n ti ń kọ́yàn bá ṣe ránṣọ bá ṣe gé aṣọ gbogbo àwọn ọmọ yín tí wọ́n ṣe wáyé kìnìún kù lọ́wọ́ ẹ sọ pé kí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ Regele Fashion Academy lọ́wọ́lọ́wọ́ tírénì ọlọ́sẹ̀ mẹ́rin ó ti wà ń lé fún wa yìí náà ẹ mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ lè ṣó máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ wọn à nídìí láti mọ̀ sí wóróworó tàbí kọ́rẹ́ àbí mọ́rin mẹ́rẹ̀ ṣègbè àlùsí ẹ̀wà káàkiri jẹ́ kí wọ́n lọ sí Regele Fashion Academy tó máa like fashion ọkùnrin àbí obìnrin 4 weeks training yẹn yóò equip wọn dáadáa tó sì jẹ́ pé tí wọ́n bá parí wọ́n gba certificate àwọn náà wọ́n sùn tẹ̀síwájú nínú ayé àwọn náà bẹ̀rẹ̀ iná ẹ pè Regele Fashion Academy sórí 07037 81 72 71 tàbí 070 43 40 79 01 070 43 40 79 01 ẹgbẹ́ ọmọdára cooperative ní Daniel ní Gàkànbí ibẹ̀ ní Regele Fashion Academy ni wọ́n wà. Alright, kí ni nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ní orí ètò tó pé mo introduce àwọn àlejò haranta àwọn àlejò gbòógì àwọn àlejò tí wọ́n lẹ́nu dáadáa àwọn àlejò tí wọ́n lẹ́nu lásán tí wọ́n ní làákàyè tí wọ́n pé tó sì tún lé ní orí ètò. The effect of marital pressure on the health and well-being of the couple. Ìyẹn ni pé ipa tí gbogbo fìtínà tá a máa rí nínú ìgbéyàwó tó lè máa ní àgọ́ ara wa gangan nígbà tí fìtínà bá pọ̀. Ẹ̀gbọ́n tí wọ́n sọ pé tí afẹ́fẹ́ bá pọ̀ jù yóò máa da igi oko láàmú. Ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń kojú nínú ìgbéyàwó. Nígbà táwọn sakú wàhálà yóò ti pọ̀ jù ní àárín àwọn méjì tí wọ́n láwọn nífẹ̀ẹ́ ara wọn fa. Wọ́n sì ní túláàsì àfi káwọn ó jọ gbé nígbà ó di pé wọ́n ń gbé pọ̀ ní wàhálà bá ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ìhù ni ẹ̀bùn nígbà tí èèyàn bá wíìdì nígbà tí bá ń hù díẹ̀díẹ̀. Bó la ṣe wá sọ̀fẹ̀ ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ married people tí wọ́n fi ń kí sínú ètò Gbẹ̀bíró. Adúpẹ́ lọ́dọ̀ lọ́n pé ètò yìí ó ń lapa dáadáa kódà láìpẹ́ yìí a gba àwọ́dù kan ètò tó ń lapa nínú ìdílé tó sì ń save a lot of marriages tá a sì ní àwọn testimony dáadáa. Okay, nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò náà kí ni ipa tí àwọn pressures àwọn problems tá à ń face nínú ìgbéyàwó tó lè kó nínú àgọ́ ara wa nínú ọkàn wa nínú kíndìnrín nínú ẹ̀dọ̀ àti nínú ìgbésí ayé wa lápapọ̀. Okay, a gbé akọ́ṣẹ́mọṣẹ́ dókítà onímọ̀ṣègùn òyìnbó a gbé wọn wá sí orí ètò a sì tún gbé dókítà ní ọ̀mọ̀wé dókítà ẹ̀ka ti akadẹ́míkì tó jẹ́ pé ìyàwó ni wọ́n aya pásítọ̀ tún ni wọ́n tí wọ́n mọ̀ tí fún tẹ̀dọ̀ bá a sì gbé ayé yàtọ̀ fún yìí wọ́n tún wá jẹ́ obìnrin àwọn náà ti lóríṣiríṣi experience tó yẹ pé Ọlọ́run sì ń bá wọn tó kọ rẹ̀ wọ́n wà ní orí ètò Dr. Ọlọ́run ṣebi wọ́n wà ní orí ètò pẹ̀lú wa ẹ kúrò lẹ́sà. ẹ kúrò lẹ́mà mo fi àsìkò yìí kí ní pẹ̀lú ètò Gbẹ̀bíró Ọlọ́run yóò darapọ̀ mọ́ wa. Àmín. ohun tí a bá ṣe lénìí Ọlọ́run jẹ́ kí a rọ̀rọ̀ mọ́. At the same time a dúpẹ́ fún àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ for affording us the opportunity láti gbèrú ètò yìí kalẹ̀ because it's a very huge program. It solves a lot of marital issues. Thank you very much. Dr. Ọlọ́run ṣebi ohun ọlẹ́gbẹ́ yẹn the CEO Charity Heart Saver Medical Foundation it wọ́n specialize lórí ní critical care general òun ni specialty wọn lẹ́ka ètò ìlera. Bákan náà Dr. Abiola Fẹ́mi Adépọ̀jù wọ́n wà lórí ètò pẹ̀lú mi lẹ́ka ìmọ̀ nípa environmental biology wọ́n sì tún jẹ́ aya pastor tó tọ́ni sọ́nà tí wọ́n sì ń lapa dáadáa nínú ìgbésí ayé àwọn ènìyàn. Ẹ kúrò lẹ́mà wọ́n sì tún jẹ́ number 1 fan àwọn lórí ètò Gbẹ̀bíró. It's good to have you, ma. SK bold and beautiful fáànù yín ni mí a dúpẹ́ fún Ọlọ́run fún àǹfààní tẹ́ fún wa láti wà lórí ètò lénìí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ilé ẹ kúrọ̀lẹ́ o lágbára Olódùmarè gbogbo ń tá sọ lónìí àní ṣìwé yóò sì bá yín lára mu. Àmín. Adépọ̀jù inú wa dùn láti ní ní orí ètò ẹ wo bí wọ́n ṣe sẹ́lẹ́lẹ́ abájọ tí ọkọ wọn fi lè fún wọn lẹ̀ ní ìṣẹ́jú kan. Okay ma, okay ẹ jẹ́ kí n bí látọ̀dọ̀ yín ma ẹ dákun kí ni àwọn ìpèníjà àwọn pressures táwọn kojú nínú ìgbéyàwó kí ni ẹ bá wa júwe rẹ̀ gan kó tó di pé àbọ̀sọ́dọ̀ dọ́kítọ̀. Okay, gẹ́gẹ́ bí mo ti mọ̀ nínú ìrìn àjò kékeré tí mo ti rìn nínú ìgbéyàwó yìí àti àwọn ìrírí tí mo ti rí tí àwọn ìwò pẹ̀lú àìmọ̀kan èèyàn gbọ́dọ̀ wọ̀ pẹ̀lú intentionally pé nínú ìgbéyàwó tí mo fẹ́ wọ̀ yìí mo fẹ́ lọ ṣe rere bẹ́ẹ̀ nítorí àwọn nǹkan tí èèyàn ò tiẹ̀
tí ò tiẹ̀ prepare fún tí ò tiẹ̀ gbáradì fún ni ó bá ó sì ti gba certificate already kò lè sọ pé òun fẹ́ jáde so oríṣiríṣi ẹ lè débẹ̀ kó jẹ́ pé ọkùnrin tẹ́ ẹ rò pé ẹ fẹ́ fẹ́ àbí obìnrin tẹ́ ẹ rò pé ẹ fẹ́ fẹ́ àṣé èèyàn ọ̀tọ̀ ni ẹ bá ti délé ọ̀tọ̀ ni nǹkan ìwà tí wọ́n á gbé jáde àbọ̀ náà fi ń pè lọ́jà òkùnkùn àbí o ẹ lè débẹ̀ kó jẹ́ pé àwọn àna tó ṣe dáadáa sí yín bẹ́ẹ̀ bá ti bí ọmọ kan tẹ́ ti bí méjì báyìí wá rí i pé àṣé báyìí láti mọ̀ tinú tòde kò jù báyìí náà lọ wàhálà ó bá bẹ̀rẹ̀ ẹ lè débẹ̀ èèyàn lè bẹ̀rẹ̀ sí ní bóyá ó kàn bí àwọn ọmọ ọkùnrin ó sì ní obìnrin lòún fẹ́ wàhálà oríṣiríṣi ọ̀nà ní wàhálà ti lè wọlé kọ́nà kó pẹ̀lú wa. àmín ẹ ṣeun gan ni àdúpẹ́ ok ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ dr ọlọ́run ṣebí dr wa ẹ dákun ìjẹ́ àwọn pọ́blẹ́mù tá a máa ń fèsì nínú ìgbéyàwó ẹ wọ́n ṣe kà á kalẹ̀ wọ́n kàn ń try láti bá wa save time ni nítorí pé ó pọ̀ jọjọ ẹ ti rí nínú àgbékalẹ̀ wọn ok àwọn problems téèyàn máa ń fèsì nínú ìgbéyàwó yìí tó sì jẹ́ pé kò sí èmi ò rò pé ó ní bá a ṣe lè ṣe tí ò ní sí ìpèníjà kankan nítorí pé ayé gan ìpèníjà kúnnú rẹ̀ kí olúwa ọba kó mọ̀ jẹ́ kó pọ̀ ju tí a lè gbé lọ ok ìjẹ́ ọ̀rọ̀ ìpèníjà tá à ń kojú ní ìgbéyàwó ó ní anything ṣe pẹ̀lú health pẹ̀lú ìlera wa nínú ìgbéyàwó. Thank you olóòtú skp I really appreciate you indeed and intelligent yín ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ I really love you so much. Thank you, sir. Because of your characters and attitude. You see, marriage is a long journey. Then the challenges that you were asking for is a huge thing. But as doctor have rightly said, èbólẹ̀ ń sọ ìyá agáre. gẹ́gẹ́ bí doctor ṣe sọ, tí n bá kàn máa break it down ní kókó àwọn ìgbéníjà pressure yìí nǹkan tó fà ní kókó there are just about 5 of them. márùn-ún wọn ṣe rí the first one ni a lè pè ní money problem. Let's go straight to it. Money problem. The second one, children issue. ọ̀rọ̀ ọmọ. The third one, we can call it a busy schedule. That is, èèyàn kò ráyè fún obìnrin yẹn kò fún ní attention. I'm a case study of that. Kọ́nà pé case study yẹn ni. Ike àwọn èyí tí yín gan wípé kí n fi tọrọ ara mi ṣàpèjú. I'm a case study. My wife loved me so much. She loved me so much. And I don't give her that attention. Ẹ sọ Yorùbá. Oh, sorry. Gbà tá a pè yín lọ́lọ́run ò ṣe bí ẹ rí pé Yorùbá yà wọ́n dáre. Mi ò fún ní ayé ẹ fún ní time. Mi fún ní quality time. Bó ṣe fẹ́, that is another thing. Ó wá lè kọ́ sí àwọn nǹkan bí kóbìnrin máa sì wà sí ọkọ bó bá ti nífẹ̀ẹ́ gan bẹ́ẹ̀ ni sì wà wò yẹn á ṣe gbóná sí. That is one. Now another thing is poor communication in the family. ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn tí communication bá dáa tó láàrin ọkọ àti ìyàwó communication máa ń dáa láti bẹ̀rẹ̀ nígbà míì as you have rightly said skb ọjà òkùnkùn níyàwó you don't know who mọ irú èèyàn tí mo jẹ́ kẹ́ ẹ tó fẹ́ mi ìgbà tí mo bá ti forúkà sí yín lọ́wọ́ tán ìgbà yẹn ni mo tó fẹ́ mọ irú èèyàn tẹ́ jẹ́ but èyí tó tẹ̀lé ni ìwà tí ò dáa bad habit àwọn ìwà tí ìyàwó ò fi hàn kó tó fi ọkọ àwọn ìwà tọkọ ò fi hàn ìyàwó kó tó di kó fẹ́ kí wọ́n ní ìfẹ́ tí kìíní nínú ara. You see there's what we call ibi tá à ń lọ gan nìyẹn. There's a lot of hormonal changes in the body. Our body is all made of chemical kan nínú ara chemical yẹn ló regulate gbogbo system tó wà nínú ara. Àtọ̀fẹ́ bímọ ni o àtàwà normal bá ṣe wáyé ni o orí gbè níjà ó fẹ́ sá ni o gbogbo nǹkan báyẹn wọ́n ní different type of chemical tó ń secrete ṣé wàá ráwọn chemical yìí tó bá ti pọ̀ jù ó máa ń lead to what we call stress. Ṣé wàá rí stress yẹn kò sí nǹkan tí ò lè induce stress can change your character ó lè fa àìsàn sínú ara nínú àwọn àìsàn tó lè fà níbi àìsàn ọkàn in particular. Tí àìsàn ọkàn yìí tó bá ti wá ṣẹlẹ̀ ọkàn tẹ́rí yẹn is the only òun ni tó jẹ́ ẹ̀yà ara kan ṣoṣo tó wà nínú ara. Gẹ́gẹ́ bí tẹ́yìn specialize lórí. Tó bá òun tẹ̀mí specialize lórí ni pé it deals with nǹkan bí complications. Ká pé gbogbo department manage ẹ̀ tán wọ́n wá drop ẹ̀ sọ́dọ̀ títí wa. Ẹ já gbé láti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ wọn padà. That is in ICU, right? Ẹ ń sọ̀rọ̀ ọkàn. Ṣé wàá rí bí ọkàn yẹn níbi ọkàn yẹn gangan tí nǹkan bá ti ṣe ọkàn gbogbo ara ló ṣe. Gbogbo ara ló ṣe kò sí organ tó wà lára tí ò ní wà affected
commencing from the brain, your eye, your thinking, your reasoning, your ways of life, your breathing. N tó bá ṣe ọkàn, bá àìsàn yẹn bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe lung. Bí àìsàn bá ṣe lung, bó bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ló ṣe máa affect ọkàn. Bó wá ṣe lọ yẹn, yóò ṣe affect kidney, yóò ṣe affect reproductive system. Ṣé torí pé yẹn ní problem nínú marriage? Inú ọkàn yẹn bẹ́ẹ̀ ni. Ó dáa. Therefore, as a result of that, ibi tí ìfúnpá gíga ti ń bẹ̀rẹ̀ nìyẹn in some people. Ibi diabetics bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn in some people, and so on and so forth. But stress-related diseases tó bá wọnú ara as a result of marital problem, kò ní solution kankan tí doctor kan lè ṣe. The best thing is to have a good communication in that family and look for a way to settle that matter. Ìwádìí sì fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ adults, especially àwọn tí wọ́n ti marry, ọ̀rọ̀ àìsàn ọkàn yìí ó pọ̀ jù. Tí ọ̀pọ̀lọpọ̀ sí ìdí tá fi gbé topic yìí kalẹ̀ nítorí oríṣiríṣi ìpè táwọn èèyàn ń pè wá. Ẹlòmíì sọ pé ṣé mo mọ̀ pé látara pressure tó ń ní nínú marriage òun lọ ní infection. Àwọn ní infection bò ó. Ẹnìkan ní depression lórí ọ̀rọ̀ pé a marry àfẹ́yàn. Ṣé wọ́n lọ́nà ló sọ pé ká fẹ́ ra wa? Ó ṣe wá di pé yóò wá depression kàṣà tẹ́sán. SKB, let me cut you in. You see, the issue of stress is a very bad disease. It can induce anything in the body. It can induce hypertension. It can induce diabetes. It can induce neurological problem. That is the one that affects the brain. And if that goes with the brain, ìyẹn ó máa kó bá ọpọlọ. Tó bá ti wá kó bá ọpọlọ, ibẹ̀ yẹn lèèyàn ti máa bẹ̀rẹ̀ sí misbehave in the family. That is one of the huge problem tó wà níbi wípé àìsàn ọkàn related to kékeré ọkàn yẹn má balẹ̀. Kókè yẹn mọ́ wá balẹ̀ yìí tó so mọ́ pọ̀ o. Ẹ wo pé kò sówó, ẹ wo economic problem, the same family, ó fẹ́ rán ọmọ nílé ìwé, the same family, you want to pay mortgage, owó ilé, the same family, ó ra mọ́tò, ó fẹ́ sanwó, the same family, and so on and so forth like that. All this will cause stress. Orí ọkùnrin náà ni gbogbo ẹ̀dá lè lórí. Wọ́n tún ti ń lọ bò. No, okay, sorry. Ó dà lórí ọkùnrin, ó dà lórí obìnrin. Because most of the time now, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ń ṣiṣẹ́, iṣẹ́ ò lọ dédé. Ìyàwó nìkan ló tún feed family níbòmí. Ọkọ nìkan iṣẹ́ dúró. Ìwọ̀nba tí ìyàwó ní, ó ti tired. You know, income yẹn kò balance. Ọmọdé demand, school demand, ọkọ demand, ó fẹ́ repo, ọkọ bàjẹ́, ó fẹ́ tún ṣe, and many other things like that. Family, siblings, and so on and so forth. Ibẹ̀ náà ti gbé máa ní fertility problem. Ìjọ tó ti marry, wọ́n máa wò pé ìyàwó yìí ò bímọ, kò lóyún, kí ló dé tí ò lóyún, wọ́n á tún máa pè é. You see, in Africa we have some problem. A ní àwọn ìgbénijà kan tó kó bá inú marriage wa. Òyìnbó tó bá ti fẹ́ra wọn ní Europe, that is the way of their thinking and that is their culture. Àwọn fẹ́ra wọn lẹ̀ ni. Tẹ́ ẹ bá bímọ lọ́dún mẹ́wàá, wọ́n believe wọ́n plan ní family wọn ti ready for money. Wọ́n ní fìtínà wọn. Wọ́n ní fìtínà wọn. Káàkó ajá lọ gbé. But ní Nàìjíríà wa, ní African context, tí èèyàn bá ti fẹ́yàwó báyìí, aládùúgbò ọba ọkọjọ́. Tí o bá fi lé lóyún láàrin ìwọ̀n rí pé iye ọkọ bọ̀ ká ẹsẹ̀ rẹ̀ mọ̀ mọ́ iye ọkọ bọ̀ ká bàbá ọkọ máa bẹ́ẹ̀ ká tí gbogbo wọn bá wá bẹ́ẹ̀ ká lọ bá yẹn wọ́n wá tún ṣètò ẹsẹ̀ wọ́n á tún wá pé ìyàwó ń gbọ́ bò ló wá jẹ́. You see, they now add stress to another stress fún woman yìí. Woman tó yẹ kó fọkàn ẹ̀ balẹ̀ kó fi lóyún, stress will cause induced abortion. Ipe ara àgbákò tí tó bá lóyún gan, pressure tó bá lóyún tí oyún yóò tí dúró dáadáa, stress ó mú wálẹ̀. Tí yàn bá lóyún oṣù mẹ́sàn-án, irú Dr. Balógun lè bá gbé wá sínú program yìí. He is a gynecologist. Àwọn Dr. Jimoh and so on and so forth kí wọ́n sọ fún wa the effect of stress on gynecology. Àwọn bọ̀ díẹ̀ wọ́n pa àwọn díẹ̀ ni. Àwọn wọ́n lè sọ kò sí nǹkan tí stress ò lè cause nínú ara. There is no damage it cannot cause. Oya ẹ ṣeun doctor. Ọ̀rọ̀ pọ̀rọ̀ kúnnú yín. Àmọ́ mo fẹ́ lọ sọ́dọ̀ Dr. Abiola Fẹ́mi Adépọ̀jù, doctor wa. Yes ma. Gbogbo problem tán kalẹ̀ yìí àti bó ṣe ń cause stress lára ọkùnrin lára obìnrin. Ṣé kò sí bá ṣe lè ṣe tà ní problem ni? Nínú family ní báwa lálá nífẹ̀ẹ́ ara we love one another. Ìbéèrè ńlá lẹ béèrè yẹn o, and ó dà pé ẹ̀yin náà mọ ánsà ẹ̀ kan fẹ́. Èmi ò mọ̀ náà ló jẹ́ agbẹ́yìn torí yín pé wà. Tó ṣẹlẹ̀ ni pé kò sí béèyàn ṣe fẹ́ ṣe tí ò ní sí problem.
ó kàn jẹ́ pé ó máa pọ̀ láwọn ibì kan jà àwọn ibì kan. ṣé àwọn fáwọn problem yẹn à ń sọ̀rọ̀ lórí effect rẹ̀ lórí health ṣé à ń pè tó bá sì ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlera ọ̀rọ̀ ẹ̀mí nìyẹn ṣé dandan wá ni kó gbẹ̀mí ni. nǹkan tí a fi gbérù program yìí lẹ̀ náà nìyẹn intelligently pé àwọn tó bá ń pass through irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ mọ̀ wípé number one àwọn nìkan kọ́ làwọn wà nínú ẹ̀ number two kò dẹ̀ need láti kàn jẹ́ kó dé bí pé ó máa fọwọ́ kan àgọ́ ara wọn kán tó wá solution sí irú nǹkan tí program yìí wà fún yẹn so kò sí báyìí fẹ́ ṣe kódà àwọn tí ò tí ì marry báyìí kan máa gbọ́ wa wípé kò sí marriage tí ò ní pressure títí ẹ̀ kò dẹ̀ sí bó ṣe fẹ́ wọnú ẹ̀ tí wọ́n ní 1 or 2 pressures but yóò pọ̀ níbì kan ju bì kan lọ nítorí tán bá ṣe understand ara wọn sí òun ló máa determine rate àti level tí problem yẹn ṣe máa wà for example nísìn níbi táwọn ilé kan ti ń sunkún wípé ẹnìkan ò bímọ fún mi ọkọ mi lè máa kàn take care pé àsìkò Ọlọ́run ni is the best ṣe mọ̀ ibi tẹ́nìkan ti sọ wípé ọkọ mi kò fún mi lówó ìyàwó mi á ní pé ẹ fọkọ mi lẹ ó ṣe ń try ó ń gbìyànjú tiẹ̀ níbi táwọn kan tí àwọn ìyàwó kan ti ń bọ́kọ wọn jà débi pé ọkọ ó lọ ronú yóò lọ kó sẹ́nu mọ́tò ṣẹ́rí so ó pọ̀ láwọn ibì kan ju àwọn ibì kan lọ but it's an individual differences that is causing all of these things. èbó yìí ó lágbára àwọn ilé ìwò gangan la gbé wá but bó ṣe ń ṣèyìnbó yẹn bẹ́ẹ̀ ni kí ni yẹn make sense thank you and àtìrí tó pọ̀ mú o àtìrí tó pọ̀ mú kí Olúwa bá kó ṣàánú fún wa ok ẹ jẹ́ kí a ṣe báyìí kí a bomi là díẹ̀ ẹ̀yin náà rí pé bàbá dọ́ra pọ̀ mú ètò Gbẹ́bíró yìí because à ń sanwó fún company ṣó ti yẹn eré ètò yìí ètò alálùbáríkà yàtọ̀ fún pé àwa là ń ṣe seriously kódà kó má jẹ́ pé àwa là ń ṣe tá a bá gbọ́ rédíò tó gbèrú this original and quality program kalẹ̀ ó yẹ kéèyàn kí wọ́n pé wọ́n ṣe irú program yìí ó mọ̀ gbọ́dọ̀ gbó that is why ìtẹ́ni láti partner pẹ̀lú wa kí ètò yìí kó mọ̀ lọ nítorí dáadáa tí ń ṣe àbí láti gbà tẹ̀ tí ń gbọ́ láti kò sí dáadáa fún yín ni àbọ̀. ọmọ tí ilé bàbá rẹ̀ má gbé ó di dandan kó tún ká bàbá rẹ̀ ṣe. ònlẹ̀gbẹ́ akẹ́kọ̀ọ́ jáde fásitì Ahmadu Bello University Zaria ABU alumni ẹ̀ka tìpínlẹ̀ Kwara ṣe tẹ́pẹ́pẹ́ ayẹyẹ àpèjẹ ìkówójọ ní bílíọ̀nù kan fún kíkọ́ sẹkítẹ́rìàtì ìgbàlódé àti bọ́ọ̀sì bọ̀gìnì fẹ́gbẹ́ tó fi mọ́ ìfúnni lámì ẹ̀yẹ àwọ̀. Sunday ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù keje 25th July 2021 lẹ́tọ̀ yóò wáyé ní banquet hall ládojúkọ ilé ìjọba lù Ìlọrin bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lábẹ́ alága àjòkó ẹnjìnìà Yusuf Lanre Ṣàgàyà Zanof Ìlọrin alága obìnrin ni architect Alimat Tayo Alao former minister of environment distinguished guest of honour ní gómìnà pẹ̀lẹ́ Kwara Malam Abdulrahman Abdulrazak àti professor Ibrahim Gambari olórí òṣìṣẹ́ sáré orílẹ̀-èdè special guest of honour ní Mr. Boss Mustapha secretary to the government of the federation bàbá wa mi mẹ́tẹ́bà ẹ̀mí alúlọ́ni Alhaji Dr. Ibrahim Sugambari CFR ní royal father olùfilọ́lẹ̀ àgbà ní Alhaja Muinat Bọ́lá Ṣàgàyà àwọn olùfilọ́lẹ̀ tó kù ní Malam Soliu Mustapha Alhaji Yakubu Garba Gobir Waziri Hausawa professor Bayo Lawal vice chancellor of a university ní olùdánilẹ́kọ̀ọ́ mẹ́ chairman ABU alumni transition committee lónìí àmọ́ akẹ́kọ̀ọ́ pé akẹ́kọ̀ọ́ ṣe charity ni ṣe lifesaver ni wọ́n wá kiri. charity okay mo ti rí. òótọ́ ọ̀rọ̀ ni wípé àlàáfíà pípẹ́ lóògùn ọ̀rọ̀ ló ṣe yẹ kéèyàn sa gbogbo ipá láti mójútó àlàáfíà ara wa. làjọ ẹlẹ́yinjú àánú tí ọ̀rọ̀ gbẹ̀lẹ́jọba Charity Heart Saver Medicare Foundation CHEPFON lájọṣepọ̀ pẹ̀lú ọlọ́run òṣèbí hospital ṣe gbìmọ̀pọ̀ ṣàgbékalẹ̀ ìtọ́jú lórí ìlera òun iṣẹ́ abẹ lọ́wọ́ péréte lórí àwọn àìsàn bí ẹ̀jẹ̀ ríru tó ní ó ṣe pẹ̀lú àìsàn ọkàn ìtọ̀ ṣúgà àti àìsàn ibà tàgbàtọmọdé ní àyẹ̀wò ìlera òun ìtọ́jú yìí wà fún o yálà ọkùnrin tàbí obìnrin aláboyún tó fi mọ́ àwọn àkàndé yẹn èròǹgbà àjọ yìí ni láti ṣíjú lanilọ́yẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo ènìyàn láti máa bá a ti ṣẹ́ dábọ̀ ìyàtọ̀ sáà lóògùn nìkan lásán torí gbogbo ìpèníjà ló léwọ́ tiẹ̀ kó mọ́ bàá ṣẹ̀ dídí ọdún méjì gbáko lètò àyẹ̀wò ìtọ́jú òun ṣíṣe abẹ yóò fi wáyé o ní ọlọ́run òṣèbí hospital tó wà ní Joro Street ayétòrò area lágbègbè gèrè alimi off Lagos Road Ìlọrin nípínlẹ̀ Kwara ṣùgbọ́n owó bíntín lẹ́sàn fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 08137 48 9980 tàbí 08104465933 àjọ Charity Heart Saver Medicare Foundation CHEPFON ló ní ẹ̀kọ́ bá a ti ṣàkóso ìpèníjà ìlera ló ṣe pàtàkì kó ògùn tá a bá fi kojú ẹ̀ lè ṣiṣẹ́ ní mọ̀nà wá. ẹ káàbọ̀ padà sí orí ètò Gbẹ́bíró ní Royal FM 95.1 ní Ìlọrin ibi tí a ti sọ̀rọ̀ nípa àwọn problem àwọn tí ò jẹ́ kí inú yín dùn nínú marriage yẹn if care is not taken àwọn ó lè fa damages ó lè fa wàhálà sínú àgọ́ ara àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa onímọ̀ṣègùn òyìnbó àti akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka tọ̀mọ̀wé tí wọ́n wá jẹ́ experienced mother wife tí wọ́n tún wá jẹ́ aya pastor tí wọ́n ti ṣe wọ́n jiná
nínú ká tọ́yìn sọ́nà wọ́n sì ti wà ní orí ètò tí wọ́n sì ń ṣe gudugudu méje yàyà mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n fún wa ní orí ètò fún ní ti ìrọ̀lẹ́ yìí. Adúpẹ́ lọ́wọ́ yín ò tí ẹ̀yin náà sì ń gbọ́ láìpẹ́ ẹ bá wa dá sí ẹ fi àtẹ̀jẹ́ sọ sórí 090 35 59 58 57 WhatsApp tó wọ Royal FM yẹn ẹ pè wá sórí 081 08 501 371 àwọn mi ò tí tàn ó ṣe kù díẹ̀ lẹ́yìn ètò ẹ̀ lè pè wá sórí 081 75 10 58 23 láti béèrè SQB òyà ẹni kan tó fẹ́ fi lọ a ní wọn aláìkí kẹ́ ṣe voice note lórí WhatsApp sí wa tàbí kẹ́dẹ̀ send message àbàmbẹ́ àbí kẹ́dẹ̀ pè wá náà lẹ́yìn ètò ẹ ṣeun gan ni. Dr. Ọlọ́run ṣebí wà lórí ètò pẹ̀lú wa CEO Charity Heart Saver Medical Foundation tó sì jẹ́ pé specialty wọn ni critical care general nípa ibi tí nǹkan bá ti lè ní pé ọ̀rọ̀ tó sì lé náà ní ta gbé wá sórí ètò fún títí ìrọ̀lẹ́ yìí àti Dr. Abiodun Fẹ́mi Adépọ̀jù tó jẹ́ pé ẹ̀ka ìmọ̀ nípa environmental biology ní ilé ẹ̀kọ́ gíga fásitì Uni Ìlọrin ibẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ tó tún jẹ́ aya pastor tí wọ́n ti sè wọ́n jìnnà dáadáa tàdé ń filẹ̀ look at the way she is vibrating we love that ẹ ṣeun gan ni ma tí wọ́n tún jẹ́ fan SKB wow I appreciate you ma okay àjọ Charity Heart Saver Foundation ẹ dákun ẹ mọ̀ pé ọ̀rọ̀ nípa ọkàn òun ni nǹkan tá à ń sọ láàrin ìṣẹ́jú kan ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò tẹ́ gbé kalẹ̀ fún àwọn yẹn 1 minute. Thank you very much SKB ẹ ṣeun gan. From my experience in clinical practice gẹ́gẹ́ bí experience tá a ní nípasẹ̀ ìtàn ṣe at least àti wà lẹ́nu iṣẹ́ ìtìlọ bí almost 29 years now láti bàtà ti bẹ̀rẹ̀ both locally and internationally. I realized the rate at which the hypertension, heart disease, diabetes, in Africa, malaria, and pregnancy complications, which were up. How will kini reason to forget the majority of patients one report in the hospital lately with complication? Yes, let's say for example Dr. Balogun, Dr. Nete, and the best surgeon you can think of. Okay. If the complication is too much, there is little they can do. There is little they can do. Into what shall I realize our people our Nigeria as a whole, coupled with all the stress in the country, a lot of people their earning is just below average. Their income is not to sustain woman. Katuwa so pay healthy one. A lot of people cannot even afford single little money to get antihypertensive medication, anti-diabetic medication. Problem you are low benye. By the time they report in the hospital, and hypertension lele, keep mutilating people. Yes, I said it publicly. Anything hypertension to reach climax, to pale kana wa. Any tó bá sọdá láàbò ara ní kán lọ béèrè lọ́wọ́ family yẹn kí ni stress tán go through. Ẹni tí diabetic bá títí ẹ̀ jẹ́ ní kán lọ béèrè lọ́wọ́ family yẹn kọ́ mọ nǹkan tán ṣe. And these two health challenges, their target is too destructive. They destroy, they focus on the brain. Kò sí pàtàkì tán lè affect. Tó bá ní stroke kò sí ibi tí stroke kò lè affect inú ara. Tó bá affect the brain ó lè affect pé ìgbéjú nìkan. Ó lè affect ẹnu nìkan. Ó lè affect ọwọ́. Any part of your body can be affected. Ó lè affect manhood ẹlòmíì tí ó lè ṣiṣẹ́ mọ́. Etí èèyàn lè má gbọ́rọ̀ mọ́. And so on and so forth like that. Bó wá sí affect yẹn ló lè affect kidney. Yóò wá damage ẹ. Ẹni tó bá ní hypertension and diabetes together, ìyẹn ló tiẹ̀ wá burú jù. A wá rí pé àwọn èèyàn rówó láti rògùn. Ìyẹn gangan wá kọ́ ni problem. The major problem is they lack information. Pé báwo la ṣe manage kìíní gangan ni problem àwọn èèyàn. Ẹni tó rówó ra ògùn tó bá lóògùn láàárọ̀ lẹ́nu. Ó lè lọ lọ́sàn-án lọ́la. Ó lè lọ lálẹ́ dọ̀tún. Ẹlòmíì òkú ti gbàgbé. You see, as a result of this, they need to be educated on their diet, the medication, and some comorbid. Àwọn kí ló papọ̀. Ẹni tó bá ti ní hypertension, tó ní diabetes, the most important thing is tó bá ti láìsàn míì, tó bá lọ sí most of the hospital, they focus more on that hypertension and diabetes. They've forgotten that there are other comorbid. Tó jẹ́ pé ó tún lè trigger nǹkan mi. Tó bá ní malaria, condition rẹ̀ worse ju ẹni ordinary lọ ẹni tí ò ní hypertension àti diabetes lọ. Kò sí tó wù kó lè dín. Tó bá ní infection títí ó wants to be tèmi àti tìyẹn lọ. Exactly, it was even stated by the World Health Organization that tó bá ti ní asthma, tó dẹ̀ ní tó wà hypertensive, tó sì wà diabetes, wà very careful. Don't be affected with COVID-19. Follow the rules stringently. Follow it to the core. Social distancing,
face mask, wash your hand, all those things. You must maintain them. When you go to the hospital, don't touch anything. Visit at the normal visiting hour. Don't stay too much around your. Yes, we want to help them with little money. Okay. They will access basic tests, Okay. with some medication at a very reasonable price. Very reasonable. Even though and yes, and you manage around. From there, you know, source for pensioners. They are in a serious problem. I want to identify most of them, they have a very big problem. Regular, hypertension. Scan. Therefore, we want to do a scan for pregnancy woman for free. Wow. We do it for free, but we won't back card 1,000 naira. Okay. To back card 1,000 naira, then they will access the doctor that will see them. Pregnancy induced hypertension bill. Pregnancy induced diabetics in bill. Pregnancy induced it's a lot of things. And this thing will now add to the family problem. It's a terrible challenge. Already. All we want to do now is that we want to get it to a certain number of people. Sunday because at least sonographer and then the doctors scanning over very difficult, and we don't want to use quack. Okay. Yes, we don't want to. If you are not professional, we don't want to use you. We want a professional to handle a professional job. Okay. If it is a minor surgery we want to handle, it's going to be a professional. Then we book them until we get all those people. Then we gather them. We do it. We sort it out. Interface. Yes, the hospital is located in Geralimi. Signboard we are very popular. Anywhere to hospital. You are already in that spot. Thank you very much. Okay, health to you. Problem àìlera látàrí problem yẹn bí ó ti ṣẹlẹ̀ sára ẹlòmíì already. Èyí tá a ti sọ yìí láti prevent rẹ̀ ẹni tí ó bá ti ṣẹlẹ̀ sí ó ti ṣẹlẹ̀ níbi ìrònú ẹlòmíì hey ọkọ mi ṣe báyìí ó sì dá hypertension sí lára ẹlòmíì ìyàwó mi ṣe báyìí ó sì dá hypertension sí lára so láti manage rẹ̀ àti information tó ní láti gbọ́ kí Olúwa bá kó ràn wá lọ́wọ́. Okay, a jẹ́ kí n lọ sọ́dọ̀ Dr. Abiodun Fẹ́mi Adépọ̀jù. Ẹ dákun irú àwọn problem tó lè ṣẹlẹ̀ síyàn lára yìí látàrí pétọ̀ àfẹ́yàn ọlọ́mọdé àṣìyàn fẹ́ ọlọ́mọdé ọkùnrin sóbìnrin fẹ́ kóbìnrin náà mọ̀ sí ọkùnrin ọlọ́mọ sábà sì ti ṣe bẹ́ẹ̀ yóò láwọn kọ́ mọ̀ yẹ kó wọ́n jà farada. Ẹ dákun báwo la ṣe lè avert àwọn problems kọ̀ọ̀kan tí bá ṣe dènà àwọn ìpèníjà tá à ń kojú nínú family láàrin ara ẹni láàrin ọkọ àtìyàwó tí ó fi dínkù gbà ẹni kò sì bá ti fẹ́ ṣe tí problem ò fi ní sí. Ẹ ṣe gan olóòtú ṣẹ́rí ìgbà tí ẹ kọ́kọ́ pè mí pé irú tọ́pìkì tẹ́ fẹ́ sọ ni kíní kan ló kọ́kọ́ wá sí mi lọ́kàn pé ǹjẹ́ Ọlọ́run wa tó ṣe é wípé kí ọkùnrin àti obìnrin kan máa wà pọ̀ ṣé ó ní intention pé problem ó máa wà láàrin wọn? Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ because tá a bá wò ó bí Ọlọ́run ṣe constitute ìgbéyàwó ó constitute ẹ̀ bíi pé nǹkan tó máa mú kéèyàn méjì wà papọ̀ in friendship, in commitment, in communication tí ó dán mọ́rán tá a fi máa ní a larger society tí ayọ̀ wà because nínú ìgbéyàwó la ti máa rí àwọn ọmọ tó máa lọ make society beautiful. So n tí mo wá rò ní wípé àkọ́kọ́ náà téèyàn lè fi avert problem yìí ó ní wípé a ní láti súnmọ́ Ọlọ́run because tí a bá súnmọ́ Ọlọ́run dé level kan ìbá ṣọkọ ni ìbá ṣèyàwó ni àwọn ìwà kan wà tá a máa ń wù tí a ní máa wù mọ́ síra wa tá a ní máa wò wípé a ṣe bí ọkọ mi ni ṣe bí ìyàwó mi ni familiarity òun ló máa ń bring àwọn olóyìnbó ní familiarity brings content. So familiarity yẹn gbà mí ló máa ń jẹ́ káwọn ọkọ mi ìfò pé ṣe bí ìyá kìnní kan ni nǹkan tí wọ́n lè ṣe sí àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ bí secretary wọn gan níbi iṣẹ́ wọ́n á máa ṣe síyàwó wọn nílé wọ́n á máa cause problem fún ẹni ẹlẹ́ni. So number 1 nìyẹn. Number 2 ó ní wípé àwa gan
àwa obìnrin mo ti wò ó pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wa la máa ń fa problem torí ta bá ní marital pressures health challenges induced by marital pressures àwọn obìnrin ló máa affect jù. Ṣẹ́rí mo fẹ́ fi ara mi ṣe àpèjúwe ìgbà tí mo kọ́kọ́ marry mentality tí mo gbé wọnú marriage ni wípé tó bá fẹ́ kí ọkọ ẹ kó like ẹ wàá mọ̀ fọṣọ wàá mọ̀ gbogbo iṣẹ́ ilé kò sí pé àgbọ̀gbọ̀ kò sí pé kíni ọ̀gbọ́dọ̀ sọ pé mo tiẹ̀ fẹ́ ó rẹ̀ mí lónìí já lọ jẹun ta kò tiẹ̀ gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀ mo wá ṣe débì kan gbàtọ́ ọmọ pé méjì tó ń pé mẹ́ta mo ṣe débì kan rí pé kíni ìfẹ́ yín mi lọ́rùn ọjọ́ kan tí mo wá kàn ṣàdédé tó ń kàwé ẹ̀yin dókítà dádì wa ẹjọ́ ó rẹ̀ mí lé ní ẹ̀sìn jẹ́ ká yẹ why not mo wà shocked pé so ìyá ni mo tẹ̀ tí fi ń jẹ́ra mi láti jọ́ ẹ̀ tí ó rẹ̀ mí torí ó mọ fọ́ mi torí yẹn ó mọ là mí màá sì dáná tí ó rẹ̀ mí torí mi ó mọ láago màá sì fọṣọ so ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí introduce àwọn nǹkan kan pé to just relieve myself a bit kò tiẹ̀ wá cause problem kankan because mo wá rí wípé so ọkùnrin yìí at the end of the day kì í ṣe pé bí èèyàn kan tó fẹ́ kí n mọ̀ ṣe wàhálà yẹn náà èmi kan ni mo wá gbogbo ilé ayé mọ́ yà so àwọn obìnrin a ní láti study àwọn ọkọ wa because tá a bá wò ó nígbà míì tó bá ṣe ogbó ẹ̀tàn tó rí bákan ọkọ wa wọlé àwọn pé bó ló ṣe wá rí yìí èèyàn mélòó ló fẹ́ mọ sọ pé tẹ́lẹ̀ náà ni èèyàn wà á dàbí ìní oríṣiríṣi àìsàn ara ó mọ gbóná orí ó mọ gbóná ẹsẹ̀ ó mọ gbọ̀n so ká kọ́kọ́ study kí ni ọkọ wa fẹ́. ẹ mọ sọ yìí mà torí àwọn ọkọ mi ìyẹn òòjọ́ ni wọ́n fẹ́ yára àárọ̀ tí àwọn kẹta bá study rẹ̀ láti mọ̀ pé n tó fẹ́ nu ìyẹn gan ni o. bẹ́ẹ̀ni àbí. ibẹ̀ ni ọgbọ́n ti wá wọ̀. tọ̀ irú ọgbọ́n o àwọn ará pàǹdò. ṣé wá rí ẹ máa wá síìtì ọkọ yẹn down tí ò bá rọrùn fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ máa síìtì wọn down ẹ máa ṣàlàyé fún wọn náà ni. ṣé wá rí kíní kan tí mo notice ni pé ọ̀pọ̀lọpọ̀ wa nú àwa obìnrin àwọn àgbàdo Ọlọ́run fún ọkọ mi lówó Ọlọ́run fún ọkọ mi níṣẹ́ gidi kó rí contract kó débi gíga tó bá wá débẹ̀ náà wà gbàgbé ẹ̀ a kì í sọ fún Ọlọ́run pé Ọlọ́run bá ń fọwọ́ tọ ọkọ mi kó mọ̀ wo ẹlòmíì tó bá ti ń lọ tó bá gbọ́ bí ó bá ti ń lọ èmi nìkan ni kó mọ̀ ronú ẹnìkankan. so ọ̀tọ̀ tí àwọn mo ṣe sọ wípé tá a bá súnmọ́ Ọlọ́run ìbá ṣe mùsùlùmí ìbá ṣe kìrìsìtẹ́nì dé level kan àwọn nǹkan tó yẹ ká máa ṣe Ọlọ́run á máa tọ́ wa á máa fi hàn wá wípé wá àwọn nǹkan tó kọjú sí ni ó yá tún wò ní ọ̀nà bòmí tẹ bá ọkọ tó bá ní yóò jọ ni tó bá ti fẹ́ di wípé ó fẹ́ máa da wàhálà síyàn lọ́rùn tó sì bá sọ tí ò gbọ́ ẹni tó dáa náà lẹ́yìn ọ̀rọ̀ àfọ̀rọ̀ rẹ̀ lọ. Dani Ọlọ́ọ̀ni èyí ò fẹjọ rẹ sí. ẹni mọ́rọ́jọ rẹ̀ káàkiri rárá Ọlọ́run mọ bí ó ṣe ṣe àárín yẹn. ok dókítà Ọlọ́run ò ṣe bí ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ yẹn ká fi round it up ká fi wá fáwọn èèyàn náà láyé torí ní time mọ́ ní orí ètò meanwhile ẹ jọ̀wọ́ ká kó tó di pé mo ṣe bẹ́ẹ̀ iléeṣẹ́ Arik Modest Wear wọ́n ní ká kéde fún yín pé àwọn ti mú ẹ̀dínwó 30, 40, 20% bá gbogbo nǹkan tí àwọn ń tà gẹ́gẹ́ bí iléyá promo báyìí pé kí ẹ wá bá wọn da owó pọ̀ àwọn aṣọ tí yóò mú kí ọkùnrin dàbí sẹ́lítọ̀ yìí dàbí gọ́vnọ̀ wọ́n tà ní Arik Modest Wear àtàwọn aṣọ bling àwọn àbáyá jàlábíà tó dáa tó wà òkè àtàwọn bàtà àti bag tí ó ṣe gẹ́nẹ̀ tó bá ti òde òní mu bákan náà Saudi ni wọn àwọn Arabian perfume àti àwọn ìborùn tó fàyè tó yìí lẹ́kì wọ́n tà ní Arik Modest Wear wọ́n wà ní shop 29 ní Crystal Place ní Ministry of Works roundabout ní agbègbè Challenge ní ìlú Ìlọrin nọ́mbà tẹ́ pé Arik Modest Wear sí rè ẹ má gbàgbé ẹ lọ shop lọ́dọ̀ wọn fún ayẹyẹ ọdún iléyá 30, 20, 40% discount lórí àwọn ọjà kọ̀ọ̀kan àtàwọn àwọn ọmọdé ọkùnrin obìnrin àwọn náà wọn ò rí mú níbẹ̀ 070 69 14 301 070 69 14 301 69 070 69 14 301 lẹ́pẹ̀ Arik Modest Wear sí kẹ́hìn náà kẹ́ patronize wọn àkìlú ọba kó ràn wá lọ́wọ́ dókítà Ọlọ́run ṣe bí káfí kásẹ̀tì ńlẹ̀ tó dọ́gba àwọn èèyàn máa pè àti kásẹ̀tì ńlẹ̀ yanyan ẹ dákun tó rẹ lọ́hùn àwọn health issue tó lè emanate látara pé bóyá obìnrin ronú inú ọkọ ò dùn inú ìyàwó dùn a sì mọ̀ pé ẹlòmíì tó bá ti ń ronú díẹ̀ lásán orí ò mọ̀ fọ́ ni ẹlòmíì ara ò mọ̀ ro mo ti rí obìnrin kan tó sọ fún mi pé tí òun bá ti ń bá ọkọ òun sọ̀rọ̀ ọwọ́ òsì ọwọ́ ọ̀tún sorry kíní kankan rò ń wá láti inú egungun láti inú ká lọ sí ibi èjìká báyìí yóò kàn rò ó pé tó òun àtọkọ òun bá dẹ̀ ti ní
heated argument nìkan ló máa ń ṣẹlẹ̀ sóhun kódà pé òun bá ọ̀rẹ́ òun lóbìnrin jà àbí kankan sáà ṣe òun bóyá òun ní monetary wàhálà ní kíni kan kò ní ṣe òun àfi bóyá òun àtọkọ òun ní argument ọwọ́ kíní yóò kàn lágara láti bí ìka títí dé bí èjìká ẹ mọ̀ pé kíní kan nǹkan kúkú ń bàjẹ́ ẹ̀gbẹ́ nu bó la ṣe manage irú àwọn kan báyìí káwọn èèyàn fi dá sí bẹ́ẹ̀. Well, thank you very much. ṣe rí irú ẹni yẹn nǹkan tí ó sọ yẹn is a sign of stroke. Stroke? Yes. Wow. You must be very, very careful. tó bá lọ wo BP at that point in time ó ti high gan ó ti shoot up bó ṣe rí nìyẹn irú wọn kan fúnra wọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ they have chest pain they have headache they have eye pain lórí pa mari. Yeah, ringing in their hair gbogbo orú yẹn báyìí ṣé wàá rí before ká tó lọ mo fẹ́ bá ọ̀rọ̀ tí doctor sọ ṣé rí lórí issue marital issue with respect to the challenges tó wà wọ́n ṣé rí marriage is a very serious thing it's a very serious thing in the sense that àwọn nǹkan mẹ́rin kan bẹ̀ ó difficult láti control ó dẹ̀ difficult láti manage ó difficult láti manage individual ló dẹ̀ ni wọn your character your attitude your behaviour and management skill ṣé wàá rí gbogbo marriage pátápátá ló entail kìíní if you have a very good attitude if you have very good character you will have a very good attitude if you have a very bad character you will have a very bad attitude and now that goes with the behaviours the good goes with the good behaviours bad one go with the bad behaviours now how do you manage them ibi tí issue wà nìyẹn you see two things that's come together now ìyàwó ní good character ó ní good attitude ọkọ ní bad behaviour how do you manage it and there's something we call intrinsic factor that is inborn factor táwọn lábá ń pè ní w àbí kí ló ń pè àbímọ Ọlọ́run gan ló sọ pé ìwà tán bí ẹ mọ oníkálukú trait ẹ once you have a different trait that is too much honestly we are not compatible I'm a case study sorry to say this and I will say if my wife is listening she will laugh just few months back I called my wife I said look you have to go and look for somebody that is compatible with you just to tell her that I love you but I want you to change your attitude and character after pati mo ti bá sọ̀rọ̀ severally tí o gbọ́ ni báwo lè yẹn ṣe lè pè mí jókòó kó o mọ bẹ́mi àtìyàwó mi parí ìjà tí mo ṣẹ́tù fún yàn. ṣé kò dáa. Oh kò ṣe feed kò it's a very bad thing òní mo hate jù láyé mi don't try it with me gbogbo àwọn friend bá a di pé yóò para yẹn hàn á ní dá sí. àwọn friend mi tó bá ń gbọ́dọ̀ tí mo sọ yìí wọ́n ní honestly òótọ́ ni prof ó ní yes I confirm it I will never talk about my wife tí n bá fi sọ̀rọ̀ wife mi fún ẹ ó ti dé extreme end ni. Now as a result of this you know we need to be very careful it's difficult any marriage in any friendship tó jẹ́ kínní tó bá ti la pé your character your attitude your behaviours is not compatible with each other better find your level you cannot get perfect but at least tó bá lè rí above 45 to 50 tó súnmọ́ra wọn is enough. But tí o bá ti rí bẹ́ẹ̀ ok ọkọ lọ mu ti dé lálẹ́ ìwọ ìyàwó òun ṣiṣẹ́ òun manage owó ọkọ ńlá fi ṣòwò ọkọ ń produce owó ìwọ ìyàwó dé oní gold nìkan ló kù tó máa rà àti makeup pé ó lọ sí gbogbo wọn yẹn ibi tí Nàìjíríà délé ni téèyàn bá bí ọmọ ẹyọ kan èèyàn ò lè tọ́ tán ọmọ ẹyọ kan ṣoṣo gbogbo owó Nàìjíríà ò lè tọ́ tán ó depend lórí pé what do you want to implant in that child tó bá wá tó wá tọ́ tán sọ́lọ́ ń bẹ́ẹ̀ tọ́. That is a bigger issue. Only thousands of come here to lawyer and to friend. Oh no, more for alone you that. You see, those are the things that cause stress in the family. Now the way out is that everybody should try because when we grow up, we grow, we develop. We develop in character, we develop in attitude, we develop in behaviors, and so many things. And this thing are subjected to some factor, environmental factor, peer groups, and so on and so forth. You see, all these things when it comes together, that's where management comes in. That's where management comes. Beautiful SKB. Oh, I love you. It's only I cannot say I love you to your husband. You know? This is a family. For me, I can say I love you. I don't know you can't say that, but I like you. Thank you. Oh, wonderful. You know, it's a very wonderful thing that every man, as we grow, we should try to manage our character and our attitude. Mamutima, thank you. Má ṣe sìnà mọ́, jẹ́ ká là mọ́lẹ̀ kó má ṣe sìnà mọ́. Owó tó fẹ́ lọ waste bẹ́ẹ̀ yẹn. Rọra mọ́ ké. At this is one bẹ́ẹ̀ wá kó.
HIV wà ń bẹ Diabetes. gbogbo ẹ̀ wà ń bẹ and so many Ìkùnrin yóò things. tó Àwọn tó ń lu Bó ti ìyàwó you know o tẹ̀ lé kó. wọ́n lù mọ́. It looks like a joke. It's not a joke. It's a very serious issue. A lot of marital issue has collapsed because of they don't understand each other behaviors, characters, and attitude. That is just what sum everything up. If we can manage ourselves, it's over. There was an experience yesterday, we don't have time. Okay. That happened when I went to somewhere. A lady have to divorce the husband because the husband is not a serious type. The wife got job for the husband. It's not a new thing. Prophet Muhammad sallallahu alaihi wasallam, ìyàwó tó kọ́kọ́ fẹ́ ló kọ́kọ́ fún ní iṣẹ́ tó ń ṣe. Ó ṣe lọ́dọ̀ ẹni. Another be manage prophet tó manage ìyàwó ẹ̀ dáadáa, ìyàwó ẹ̀ wá lọ́ọ̀fẹ́ wá tó gbé gbogbo properties ẹ̀ fún. Kí ló dé tí wò lè manage tí ìyàwó ẹ̀ ní? Ọlọ́run ti lè kọ́ pé ìyàwó ẹ̀ ló máa gbé ẹ̀ga o, you don't know. Tí ìyàwó ẹ̀ bá lówó, mọ́ ti torí ẹ̀ kó lọ́mọ ṣiṣẹ́ kó ṣe pé kí ìyàwó kó mọ̀ dá fún ìyàwó ẹ̀ o. Ọjọ́ ọ̀la ẹ̀ ló ń bàjẹ́. Torọ́ ọmọ ẹ̀ gangan ló máa fowó yẹn tọ́jú. Gbogbo ọkùnrin tó bá ti sọ pé òun ò ṣiṣẹ́ fún ìyàwó òun, ó ti kú wọn àti ìgbésìn. Is a dead person alive. Ọkàn tó nù ẹ tún ti lọ bò mí àmọ́ ká sáwọn fi ní wàhálà àgọ́ ara yìí náà ni. Management náà. All right, thank All you. boss to manage. Ẹ ṣe 08108501371 really next time wọ́n ní orí ètò àwọn dókítà wa like seriously wọ́n wà bàǹdà hello ẹ káàsán ẹ kúrò lẹ. wọ́n ní Abdulsalami ẹ ra ẹ kúrò lẹ ṣeun. àti ní púpọ̀ àti olóhùn. ọlọ́run bẹ̀rẹ̀ kí ọmọ yẹn lẹ́kọ̀ọ́ ok ẹ bá wa dá sí sá. láti náà ní ìjọ pé ráwọn tẹ ẹgbẹ́ wa wọ́n ní tálẹ́ǹtì púpọ̀ wọ́n sì tún ní àwọn ìní ó dàbí gẹ́gẹ́ bí ìfẹ́ wọn máa dà kí ẹ máa ní ní skb ẹ̀rú bẹ́ẹ̀ dúró yìí kì í ṣe ọgbọ́n yín lọ́yẹ̀ tí gbé kalẹ̀ ọlọ́run ni o ìdílé ń tò kiri gan-an ó báwọn èèyàn sì ń dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fún yín ọlọ́run ní kí ìdílé tó a náà dá láàrin lọ́kọ-láya ẹja gbọ́ra wa yé o nítorí àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la ọlọ́run ní ìdílé wa rú. àmì ìṣeun àdúpẹ́ o àdúpẹ́ gidi gan ni a wà lórí Facebook live bẹ́ẹ̀bi ro báyìí ẹ bí dókítà wa dókítà ọlọ́run ṣebi àti dókítà Abiola Fẹ́mi Adébọ̀dé my super beautiful fan hello ẹ kúrò lẹ ẹ ra mà ẹ ra sà ẹ kúrò lẹ́ mà ẹ ṣeun. Dádì Mọ́ráyọ̀ láti airport. Dádì Mọ́ráyọ̀ ẹ̀ dá sí. ẹjọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé ètò yìí ẹ̀jọ̀ máa jẹ kókó. ẹ̀yin ká ìkẹ́ máa fi àkànnà máa sọ fún iṣẹ́ wọn bẹ́ẹ̀ náà rẹ̀ gbọ́dọ̀ bá lè máa dá kéde yìí máa mọ̀ ní pàtẹ́wọ́ fún wọn. It's helping my family every week. Wow. I'm telling you, you don't know the value of this thing that you people are doing over there. I'm telling you, àwọn tó ní ọkọ̀ tó ń tẹ̀lé inú pẹ̀lú olódùndùn tẹ̀gẹ́ ṣe wọ́n pìkì tẹ̀lé bí dáadé ṣe ń sọ̀rọ̀ látàwọn wọ́n pìkì dára nílẹ̀. It's okay, it's okay, it's 100% okay. Wow. Oh my God. Ọjọ́ ìkéde yẹn gidi gan, ẹ máa bá wa ṣe àgbádẹ́sẹ̀gì fún dáadé fẹ́ bẹ̀rẹ̀ lẹ́nu. Ẹ̀ṣọ́ lánàá pé ìdí òṣèlú rúbọ̀ òṣèlú rúbọ̀ everybody máa pèsè àmáyé because ilé ti dàrú gan. Oh my God. Wow. I'm telling you the fact, ilé ti dàrú gan. Ìwé ti parí jẹ́ gidi gan. Ó ti gbà ó jẹ́ gidi gan. Àfá mi ò fásọ̀ mi ò ní trust lórí ẹni pọ̀ jù lọ́wọ́ bàbá o. It's true. I'm It's telling reality, you. my dear. It's reality. Wow. I'm telling you the fact. Wow. Ó ní èrè fọ́ọ̀mù experience. Ẹni tí èrò pẹ̀ máa sáré lè ṣìnà ó lè máa bá mi. I'm telling you the fact. I'm telling you the fact. Mo ní dúpẹ́ fún ìyàwó tọ́lọ́ fún mi. I'm a physically challenged somebody. Wow. But I can do whatever I want to do, but my wife is okay. If you see her, you won't believe that. Wow. Wow. With 3 kiddies. Wow. Very submissive, Wow. total submissive, Oh my God. kinder, and a lot of other conscientious. Okay, the mommy can eat very, very well. Oh my God. Oh no, I want to be SKB. You are more than SKB. I don't know how to use the game to qualify the B at the back of your SKB. Thank you, my brother. I'm very, very good. Some of this I'm trying to know you by myself. All right, sir. God bless you. Wọ́n ní àwọn bàbá náà wá síta dókítà yẹn donate. SKP, if I may say this, Okay. you know, this is a life-saving program. It is a world-saving program. If you see the problem we have in the country today,
is as a result of, majority of them is as a result of broken home. Yes. That is it. Bẹ́ẹ̀ni. Honestly, if I did not try to use a professional approach, and I have a very good wife family, I wouldn't have had a wife. That is the reality. Now, but now, lórí ètò Gbẹ̀bíró yìí, àwọn èèyàn fẹ́ kó continue. We have an account to SK Village Jusita. Once you are working and you are listening to this program, to the Fekoku, we don't need much from you. Yes. Just give us 1 naira. Okay, It's in very our account easy, here. so very Anybody who has an account, just put 1 naira for us. Yes. Just put 1 naira. To buy for 1 naira, it's okay. We don't need too much money. 1 naira and 1 million places, 1 million naira. That is just it. A help one. We have to buy 1 million. Olefisi. Oba fi 5 naira si. Oba fi 10 naira si. All is good. Because ọ̀pọ̀lọpọ̀ ilé tí wọ́n wà broken gan, ìyá àti bàbá ńgbà tán bá gbọ́ra wọn yé, báwo náà ṣe fẹ́ rójú tó àwọn ọmọ. Honestly. They are together but they are not there. That is what is happening. That's what is happening. Good evening. The topic today is wonderful one, and the guests have done justice to it. Kudos to the guest, Mr. Oluwatosin. Nínú gbogbo ètò, this program is number 1 program. It's not about ẹbí nìkan, ṣùgbọ́n fún gbogbo ìṣòro Nàìjíríà. Torí ibi tí àwọn ìṣòro wa ti bẹ̀rẹ̀ láti inú ẹbí ni. Adébáyọ̀ láti Ìlọrin ló fi àtẹ̀jíṣẹ́ eléyìí sọ̀rọ̀. Ṣé ká gbé ìpè kan sí ọlọ́yẹ? Èmi fẹ́ gbọ́rọ̀ sí máníjà mi lẹ́nu gàrí. Okay, come on, Abi. Nítorí pé okay, all right. Manager mi SKB, if you pick any call again, says wọn bí ẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. All right, Dr. Ọlọ́runṣẹ́bi, mo fẹ́ kẹ́ dárúkọ ìyàwó yín kẹ́ sí kí wọn. Well, my sweet wife. Oh. Ìyàwó méjì lèmi ní o. Okay. Oh. And yes, that is it. Aminat and Abolanle mi. In fact, Abolanle so love me that hey yo. If you didn't see me, hey, where are you? Are you not coming home? Are you not this? I know it's just attention. My attention is not adequate. I'm at Ológunṣebí hospital láti bí ìjẹrin hospital wò ń sùn. You know, ní sùúrù ni o. Ọlọ́run bí ọ. Ó ti gbọ́ baby mi má bínú. Sọ bẹ́ẹ̀ fà mí náà o. Amina gentle. Amina ò kì í ṣe. Ẹ rí wọn yẹn gentle wọn. Wọ́n ò rí yẹn jẹ́. You know, obìnrin, they are of different character and attitude. And I can manage them. I can manage them. I study each of them. I know what they want. Mo mọ tẹ́lẹ̀ yìí wá, mo mọ tí kejì wá. Definitely, I don't have problem with them. Ọlọ́run sì ní tú ilé. Àmì. Ẹbí yóò rò ó. Àmì, thank you very much. Thank you very much. Inú wa dùn gẹ́gẹ́. Thank Okay, you, yeah. Dr. Abiola Dalinwa. Okay, ẹ kí dáàdi kẹ̀lẹ̀ dárúkọ wọn. Ọkọ mi, olówó orí mi, olólùfẹ́ mi, Pastor Adéyínká Olúwafẹ́mi Adépọ̀jù. Mo like orúkọ yẹn Fẹ́mi débi pé mo àdì ẹ̀ mọ́ Ìfẹ́ yẹn. Adépọ̀jù. Beautiful. Fẹ́mi Adépọ̀jù. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Mo dẹ̀ fẹ́ fi opportunity yìí gbàdúrà fún gbogbo ilé tí wọ́n ní ìdojúkọ kan tàbí òmíràn pé Ọlọ́run tó mú ẹbí ró, tó so ẹbí pọ̀ for the wellness of the larger society. Á bu omi sùúrù àti omi ètò sí gbogbo ìdàrúdàpọ̀ tó bá lè wà. Àmín. Àmín. Thank you so much, ma. Àmín. Baba today as this Oloye one, lólótú ètò Gbẹ̀bíró, àwọn náà manage ètò Gbẹ̀bíró, and we are proud of you. You are doing a very beautiful and wonderful job. Oloye one, any other Oloye ọmọ, we don't know. Sherifa Kẹ́hìndé Bọ́lájí lórúkọ ti tèmi, SKB, ó bá tún di ní ọjọ́ mẹ́jọ, ọjọ́ ọdún nìyẹn. Okay, a padà lórí ètò Gbẹ̀bíró, à ń bọ̀ ṣe ti gbọ́, no wahala now. Meanwhile, I can't number 10 visitor. I'm a visitor. I'm manager in SKB. Just calm down. It's gonna be fine. I know it's gonna be fine. And Gbẹ̀bíró will not die. SKB, I'm signing out right now. Pẹ̀lú gbogbo àwọn olóríire tó wà lórí ètò pẹ̀lú wa. Ó ti di lọ́jọ́ mẹ́jọ. Ẹ take care. Yóò dáa fún yín o. Yóò yẹ yín. Kò sì ní yẹ ẹ. Bye.